Kunle Afod ó yá gbéra lòdìdé olówó orí Adésọlá òkú ọdún o. Ó tún ti pé 50 years náà nù àádọ́ta ọdún ọlọ́run ọba ló jẹ́ kórí ẹ̀tún kadùn. Ọlọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún tọdún bá ti dé o. Oyin mọ́dún tiẹ̀ nínú afárá èkú mọ́dún tiẹ̀ làlárèrè. Òjò lámọ́dún tiẹ̀ nínú àpà. Kunle Afod ní ògbólógbò àtọ̀ kórìmọ́jọ kanjúkú láyé ọjọ́ mọ́ láàfin òjò pàṣẹ kẹrẹmọ́dé ọmọ Àtìbà. Ọmọ àkóbálẹ̀ àdàbà òde àkóbálẹ̀. Ọmọ àbájá owó kọ ẹni rẹ nìkan alábàjá járelé ọyọ́dún tóyin lọ́dún dùn láláàfin Ọ̀yọ́ kúkú jólé bàbá rẹ̀. Ọmọ ikú ọmọ àrùn ọmọ òfò ọmọ àdánù ọmọ kú tí kò lè pọ̀ ọmọ àrùn táwọn ọ̀gbọ́dọ̀ ṣe ọmọ òfò tó fò níṣẹ́ ọmọ owó tówó níwọ̀n. Ikú tí pọ̀ mọ́ tí bàbá dúpẹ́ àrùn tí sọmọ tí yá ó gbọ́dọ̀ gbin ni. Bàbá rẹ̀ ọ̀rẹ́ ní bàjá owó gírí kọ̀rọ̀kọ̀rọ̀. Àgbàrá òjò tí bá a ní ìjà ti gbòde bàbá ẹni lọ́wọ́ ẹni. Àtàndá Aláàfin Ọ̀yọ́ ọmọ mi Abíọ́dún tó bímọ mẹ́ta tí gbogbo wọn sì jọba. Àtìbà ọba Ládìgbòlù ọba Adéyẹmí ọba Àtàndá ló bí ìkẹta. Bàbá tó bí Láyíwọlá tó jọba tí gbogbo Ọ̀yọ́ sì ń dún yùngbàyùngbà. Aláàfin oníbí ni ká mọ wọlá ọlọ́lá kiri ọba Ọ̀yọ́ oníbíyàn kí wọ́n lọ sàsìgbà. Àsìgbà lóhùn ògbòdì Ọ̀yọ́ jẹ́ ajíṣe bí Ọ̀yọ́ lárí Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnìkan kan nílé bàbá rẹ̀. Ó ti ṣe iná o Kunle Afod mi lọ́dún orógbó àgbo lọ́dún òbí àgórí àtẹ ẹ̀mí ẹ̀ tó ṣe 50 láṣẹ 60 láyé ìgbà rẹ̀ tó ti wá dùn yìí ọlọ́run ọba oníjì ọkàn wá ṣe 70 wá ṣe 80 wá ṣe 90 wá ṣe 100 láyé nínú owó ńláńlá nínú àlàáfíà ní ohun ìlera tó pé yáyà oníyàn kú ọmọ oníyàn kú níre là ń sọ̀rọ̀ àtàrẹ. Èmi alámọ̀ olóńkì ọpẹ́ happy birthday to you o. Kunle Afod ní ìgbádùn ẹni ló fi ṣe lágbára ọlọ́run ọba.